kò ṣàjùmọ̀lá Wàsíù mi Paso Kókó Zaria kò ṣẹ̀yìn. àti kọ́ pé o àti kọ́ pé Paso pati lóní àti kọ́ pé o àti kọ́ pé ìrìn àjò ìdánilé ayé yìí àti kọ́ pé Ṣínà àti kọ́ pé o àti kọ́ pé. Zaria àti kọ́ pé o àti kọ́ pé. ìrìn àjò dánilé ayé yìí àti kọ́ pé. Pasuma ṣé wọ́ọ̀dà ti kọ́ pé o máa lówó Zaria ṣé wọ́ọ̀dà ti kọ́ pé o máa lọ́la ṣé mi ti kọ́ pé o máa lówó ṣé mi kọ́ pé o máa lọ́la ṣé mi ti kọ́ pé mo máa lálùbáríkà ni mo máa jẹ́ láyé torí pé mo láyọ̀ kan bá wa sí wọn láì torí pé o láyọ̀ kan lórí ohun gbogbo tí o ní Kókó Zaria sórí ẹ̀dá tí o láyọ̀ kan tó bá ohun ẹgbẹ́ ń ṣe nírọ̀rùn ìyẹn nílé ayé kò ní lè ṣe nírọ̀rùn akọ́ máa sáré ká gbogbo ìlà ìlò rẹ̀ àtúnjà sórí àsán sórí pàtí kan pé. àti kọ́ pé o àti kọ́ pé àti kọ́ pé o àti kọ́ pé. ìrìn àjò dánilé ayé yìí àti kọ́ pé. lórí tí wọ́n ṣe bá tí wọ́n bá ṣe bá. Muri ti má ṣe báyìí. ó ṣe wá. Àrẹ̀sámò fi dá. Ilé Sajimat. Ọlọ́bí mi Muri. Ọ̀kẹ́ ọlọ́dọ̀. Ọlọ́bí má ṣe báyìí. Àrẹ̀sámò fi dá. Ilé Zaria. Àrẹ̀sámò dá. Muri mi tó dà. ó lọ́bẹ̀ yà owó Alábí Bùsùlù. Ṣé gbọ́? Zaria. Ọlọ́run yá ọ̀dà ní ìbọ̀dì àyàfà òkú lè bá súnmọ́. Oje bí sálà lánàá àjọjọ mi máa tó. Kókó Zaria, èèyàn jò mọ́tò tá mọ́tò rẹ̀ ó. Ọ̀kẹ́rẹ́ lọ́dọ̀ mi jí máa tara mi. Ó ti di UK giant ní sẹ́yìn. Símọ́nì. Ó ti di UK giant lọ́tẹ̀ yìí. Bọ́lá èkó gbogbo náà yọ̀yọ̀ èmi kọ́ ṣòlò. Oje bí sálà lánàá. Ó ṣe sájò mọ́ orí mọ́tò, ọkọ̀ tàṣà bí aláṣọ. Bí sálà lánàá ṣeun. Bí sálà lánàá. Oje bí sálà lánàá. Àṣà bí aláṣọ náà. Oje bí sálà. Ilé lọ́lá mi máa ń dẹ̀ ture gbogbo. Bọ́lá èkó gbogbo náà Ó sáwọ́ táyọ̀ sí lódò. Ó jẹ́ wá ṣábí, àwòdàlà mi bá súnmọ́ rẹ̀ o. Ayájọ́ mọ́ ó kárẹ̀. Ṣé wọ́n gba ṣábí? Jimat, ó gbọ́ UK giant ọmọ òṣèbínú. òṣèlú sí. Bísọ́lá lánú, orí UK giant ọmọ òbáyọ̀jà. Báyọ̀jà ráyè òṣì. Àṣàbí aláṣọ ọmọ òkìjọ tẹ́ ó. Ayájọmọ tó tọ́ mọ́tò yẹ ọmọ òbáyọ̀jà. Ráyè ìjà ọba. Bísọ́lá láàánú wọn ṣó, ìṣẹ̀lẹ̀ ọlá mi má dẹ̀ ture gbogbo. Kókó Zaria. Kókó ọlọ́run kékeré ọmọ kókó. Aláṣìgá ní ìtì wa ní kókó èèyàn tí Mùsùlùmí olómọ ni. Gani ti dọ́bàjọ́. Wàsíù mi Paso Gani kan lọ́bàjọ́. lọ́tí Kókó Zaria mo ṣe tó bí sọ́lá pàjọ́ bí sọ́lá bẹ́ẹ̀ lọ́dọ̀ òǹdó Muri tọ́ba àtàyìnbẹ́ ló sọ́lá láàánú. Èkó sọ̀kọ̀ kọ̀kọ̀ rè é. Ọlámilẹ́kan ni mo máa kì í. Bájọ́lá Margaret ní sọ́lá láàánú èèyàn tààlà ní èèyàn Muri tọ́ba àtúwájú látọ́jú jòmó tó ta mọ́tò àtúwájú èèyàn sì gbọ́dọ̀ èèyàn ti sẹ́ nínú lómi ọmọ ẹlẹ́lẹ̀ yìí kíbọ̀ rẹ̀. Ìsọ́lá ti yẹ oníbọ̀jẹ̀ látijọ́ ti ti ń ṣọmọ ẹbí òṣèré ẹlẹ́lẹ̀ yìí rí o. Torí gbogbo èrè ló fi tọkọ lọ́rùn tán. Èwo
ọmọ bẹ̀rẹ̀ òyà tọ́tọ́ síbẹ̀ fún ìṣùgbọ́n. Májò àṣàbí ó, àyájò kò ná. Èèyàn kò ní Pàṣẹ Ṣọpẹ́ ìjọyọ̀. Májò bí sọ́nà àwọn òṣèlú ẹgbẹ́gbẹ́. Èèyàn ti sẹ́ nínú Ọwọ́ sí lọ́dún Pàṣẹ Ṣọpẹ́ ìjọyọ̀. lọ́dún sáré àbàlà. Èèyàn mú sí ní ìhù gangan. Májò àṣàbí ṣàdọ́là ló. Àṣàbí ṣàdọ́là ló. Àṣàbí ṣàdọ́là ló ń lò. Ó kọ́rẹ́ alájìgá ní kókókókókókókó. Èèyàn ìjayà Fuji gbogbo worldwide. Májò ṣòwò ẹgbẹ́gbẹ́. Ìjayà tíátà. Ṣòwò ẹgbẹ́gbẹ́. Ìjayà gbogbo ATP. Èèyàn ti sẹ́ nínú gangan. Máa ń tọ́jú ọmọ máa ń gẹ́. Èèyàn kò rí sọ́nà àtẹ. Pàṣẹ àwọn alámi Nàìjà. Wọ́n ní tó fi délùú London wọ̀lú Amẹ́ríkà. Ọlọ́ba ti wọ́n tó má ṣe bá wọn tẹ̀lé náà. Ẹ̀sẹ̀ ní jíjá ti ń já ló fọjá wa. Samuel ọ̀dẹ ló láìkí lè kó lè. Ọ̀pọ̀lọpọ̀ Fuji bọ̀lọ̀ ni wọ́n fẹ́ràn jù. Tí ó mọ̀ tẹ̀lé wọn lẹ́yìn tí ó máa ṣe ṣùgbọ́n. Ẹgbẹ̀gbẹ́ mímọ̀ súnmọ́ràn mi ṣeun ìjọyà tí ọ̀dọ̀. Èèyàn ti jọyà Fuji worldwide. Fọkìyà ni wọ́n wà. Kókó lóní ó yá máa wo ojú ṣèké ṣáájò mọ́ ṣèké ṣáájò mọ́ kókó sáyìnà mi èèyàn ti tẹ̀ sí Musiliu mi èèyàn ti túká ní ìlú tọ́jú àṣìbí tọ́jú mi sọ́lá tọ́jú pàṣẹ májò tó tẹ̀ lọ́tọ̀ mi bàbá láyé owó mọ́. Àtìkù ọmọ ìwọ bá yà gbẹgbẹ. Lord Moses bàbá láyé bàbá jòmómó jòmójò máa ojú ṣèké ṣáájò mọ́ ṣèké ṣáájò mọ́ ṣèké balẹ̀ jẹ́ ṣèké balẹ̀ rí ṣèké ìtúlẹ̀ká ṣèké bàbúlà o jòmókò àṣàbí ó yá àkábì káọ́là àkábì káọ́ sípàlà àkábì káọ́là kó má tàka sórí ẹ̀ má tàka òṣì dànù tó bá lọ tàka sórí ẹ̀ kó má lọ dàbí ọmọ tó ní kò ṣàmì lọ́jọ́ sí tó lóun oníṣẹ́mi àkábì káọ́là àkábì kúrò aṣábí kúrò ajáwòrán káwọ́ ajáléwọ̀ lórí ajáwò sí nìkan òṣèṣe ọmọ bá ń tẹ́ o. Àtìkù wọn ṣe ń wé gbẹgbẹ. ṣe mo ṣe ó yá sílẹ̀ bẹ́ẹ̀ ojú wà bẹ́ẹ̀ kókó ó bá lọ bẹ́ẹ̀ àbíà má dẹ́kun lọ mi ò jẹ́ dẹ́kun lọ. owó ṣe rẹ̀ ó ṣe dògbò ọba tí ń daṣọ bí èèyàn tí ń dàrá mi àwọn tó bọ́ sáré. Àtìkù wọn ti ẹgbẹgbẹ. ó wá lákàbí ká akábí ká ọ̀la akábí kúrò lórí èmi o. bàbá sọ́tọ̀ àwọn tí ń dájọ́gbó ọba tí ń daṣàbí aṣàbí wọ́n pè é o aṣàbí aláṣọ ó ṣe jòwó. Ìṣòro lọ́nà ọmọ ìyàwó ìjọ ti ti tara mi èèyàn ti kókó sàríyá mi ìyàwó àlàmì jí bọ́lá àwọn ti tẹ̀ sí Musiliu lùwọ́mọ̀ àwọn ti tà yí dé ọkọ̀ sí dédé jòwó ẹ̀jẹ̀ kan máa bọ́ wà o. ọkọ̀ sàríyá kan máa bọ̀ wá. ojoojó mo ké àtàrí ọgọ́ta ṣàbí náà rè o. ṣòro ẹ̀jẹ̀gbẹ̀ kan máa bọ̀ wá. ìyẹn lórí sí dodo ó là máa mọ fún kókó ó yá kókó lélẹ̀. ó sọ pé kókó lélẹ́yìí ó sọ pé kókó sàríyá èèyàn ló máa Musiliu. lẹ́hùn o ó là bẹ́ ẹ̀dọ́rí promotion ṣẹ́hun ẹgbẹ̀gbẹ́ lélẹ́yìí àbùdá èṣù ilà lẹ́yìn ọlọ́lọ́bẹ̀ sídọ́dọ̀ lórí ẹ̀ màjọ ilà láwùrọ̀ ṣàmùdá èso fún màjọ ìkànnì ìkọ̀dá aláàánú sọ́lá lè rí ẹ̀ yóò bá wá sí lọ́wọ́ yàn ó ẹgbẹ́. eré táwọn ọmọ kéékèèké ṣe ńlá lágàn ò lè ṣe. bí kékeré ṣe ńlá láyé ò lè ṣe. so ẹ̀yin náà máa gbọ́ ní ọmọ tí ń bá lọ lówó pẹ́rẹ́ ọmọ bùgá pọ̀ gan aláàjì fi style wọ́n fi mórí yẹn jáde ni ǹjẹ́ ẹ gbọ́ ǹjẹ́ ẹ gbàgbé àbẹ ẹrántí àbẹ gbàgbé
níbi tí Alhaji wa Saheed Òṣùpá ti ń sọ wípé kẹ́nu má pa mí bí bàbá ẹlẹ́yìn ẹ̀dìrẹ kẹ́nu má pa mí bí bàbá ẹlẹ́yìn ẹ̀dìrẹ bàbá tí mo wí yan máa lọ rẹ́yìn ẹ̀dìrẹ ó ní tí n bá tún tà má fi ra ẹ̀dìrẹ ẹ̀dìrẹ ayógun adẹ̀tún pogun ẹ̀dìrẹ ó ti ń bá lọ rógùn yẹn tà tán pẹ̀rẹ́ mo ti dolówó olówó wá ní tí n bá lọ lówó yẹn wàhálà ni o ọlọ́mọdé lówó wàhálà má sakọ gan torí pé máa fẹ́ ìyàwó kan kò ní sẹ́mi máa yẹ gbà sí ǹgbà sí bí gbà sọ̀hún ò lóṣùpá lẹ́yìn bá fọ́ kẹnu má pa mí bí bàbá ẹlẹ́yìn ẹ̀dìyẹ bàbá wa gbà Alhaji Wasiu Alabi Pasuma Wonder nímọ̀ràn nínú orin kan náà tá à ń kọ́ lọ yìí ó ní kí ni ìtàn yìí kọ́ wá kí ni ìtàn yìí kọ́ wá ìtàn yìí kọ́ wá lọ́rọ̀ kan pé tìbí tìrẹ sálàyé bísú ẹni bá ti wá ń ta tá à ń fi ewúrẹ́ jiyàn ó tà tún fàgùntàn jẹ́ ká máa dà bí ọgbọ́n ni torí bó ṣe wà látètè kọ̀ṣe ló máa wà títí láéláé tó bá ń dára fún ẹ kò dẹ̀ máa yàyọ̀ pọ̀ra ọba tó ní dídùn ló tún padà ní kíkan Allahu Akbar ìmọ̀ràn ni torí ọ̀pọ̀ ti rí Alhaji wa Saheed Òṣùpá gẹ́gẹ́ bí eléèbú nínú olórin kò sí orin kan tó mèébú dání ṣùgbọ́n téèyàn bá fi tí ọ̀tẹ̀ gbọ́ kò lè wúlò èèyàn ò rí o pé eléèbú náà ni ẹ wo gbogbo orin tí mo kọ yìí ẹ dákun èwo lè bú ń bẹ èwo lè bú ń bẹ so Alhaji Saheed Òṣùpá àáfàá yọ tiẹ̀ ń bẹ ó dìde pásítọ̀ yọ tiẹ̀ wọn ń lórí Saheed Òṣùpá wọ́n dìde kódà babaláwo yọ tiwọn wọ́n dìde ẹ̀gbọ́n tí Alhaji Saheed Òṣùpá tó sọ ní òwò kété kógún yá o ṣùgbọ́n sani ògbódò ó hu èrè kó gẹ̀rí ọ̀nà ló pọ̀ lọ́ọ́ bìbá fún mi fẹ́ lówó mi fẹ́ kọ́lé o mi dẹ̀ fẹ́ ra mọ́tò ogun wọ́n sì kó kálukú o kò dẹni tàṣe rẹ̀ láàyè o wọ́n sábà sì kó tó ẹnì kan ju àkàbàmọ̀ o ṣé wọ́n ń ya wèrè báyìí àbí wọ́n ya wèrè básìkò ẹ̀dá ò tí tó básìkò ẹ̀dá ò tí tó àní básìkò ẹ̀dá ò tí tó básìkò ẹ̀dá ò tí tó bẹ́ẹ̀ nìyẹn kan jújù kádàrá àfàìmọ̀ yóò kábàámọ̀ láyé ń bí tọ́ra ráyé burú tọrọ ń dára gan tán bá ti gbé tekétédé wọn á gbẹ́ kòtò sílẹ̀ o wọn á tẹ́ni alárànbarà o wọn á tẹ́lẹ̀ kòtò lórí wọn á wá máa wẹ́ni tí ó joyè lájẹkù.